Ọsanja orundọ pa o, eti o si mo eyi di sana o, afirimọjọ wa ku ẹnu kan sọ ọfọ leke leke o sile, mo ni leke leke o sile, ile wa di ile ẹlẹfun, araya ẹja ku ajo o le gbomo o, agbo ku agbo o le kan rara rara, eti o si lori mo ori wa dako la igi. Àtàǹpàpọ̀ fọwọ́ sílẹ̀ wọ́n wá di lágbàlagbà. Adémọ́lá o, Adémọ́lá Nure ni Ayọ̀délé. Ayọ̀délé ọmọ Bákàrí lọ, ó lọ lọ́rùn ọ̀run re. Ẹni bá máa gbé kó bá ń dárò wá gbé o. Èèyàn tó máa lùgbò kó bá ń dárò ó sùn. Ẹni bá máa láṣẹ àtolùdarí Ìdẹ́júmọ́lá Investment Worldwide tí ó sílẹ̀ ayé máa. Ọkọ Lájùmọ̀kẹ́ lọ lọ́rùn ọ̀run re. Bàbá Adébọ́lá, Bàbá Adébọ́lá, Bàbá Adédúnmọ́lá lọ, ó di gbére o, ó dárinà kò, ara epo ní sẹ́bíkú ṣe ń pa nínà nù, Adémọ́lá o, Nure ni Adébọ́lá filé ayé lẹ̀ lọ, wọ́n pa Adémọ́lá, Adémọ́lá ò lè gbé àpamọ́, wọ́n pa ọmọ Bákàrí èlé dìde, ẹni à ń pè, ó wá dẹni tó ń pè ní Adémọ́lá lọ, ó lọ lọ́rùn ọ̀run re, ọmọ Bákàrí o. Afẹ́ oṣù mọ́ lọ́hùn fẹ́ ọdún wá lọ, ó di gbére o, ó dárinà kò. Ẹni bá máa gbé, tó máa gbé, tó máa gbé kó bá ń dárò wá gbé o. Èèyàn tó máa lùkọ tó bá ń dárò kó sùn. Ẹni bá mọ Adémọ́lá kó bá ń dárò Ayọ̀délé ọmọ Bákàrí tí ò sílẹ̀ ayé mọ́. Ikú apá alájà tòun tó gbòòrò, ikú apá lùkọ, mo ní ikú apá lùkọ lóde kẹfun. Ikú ọwọ́ pa lékelèké lóde pẹ́ fún. Ikú pa abiri abiri ti kú o. Ikú pa abiri abi wá rọrùn alákejì. Adémọ́lá o, Adémọ́lá Nure yìí náà ni ó sílẹ̀ ayé máa. Mo ní ó máa ń lọ lọ́rùn ọ̀run re. Lónìí mo rí bá lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ. Adémọ́lá o, nínú ilé bàbá rẹ̀, ìlàràmọ̀ kí o. Adémọ́lá lọmọ ìlàràmọ̀ kí o. Ọmọ asebẹ̀ bí ẹni àgbọ̀n ṣe nílé yìí. Ọmọ asebẹ̀ mọ̀ tún jogún nínú ilé bàbá tó bí ọlọ́mọ ni Adémọ́lá. Ayọ̀délé ọmọ Bákàrí o. Ìlàràmọ̀ kí mo bẹ́ẹ̀ ṣe èèyàn ni mo kúkú mọ gúnlé ni. Ọmọ akoro mẹ́fà ṣe pọ̀ lọ́jọ́ kan. Mọ̀ pẹ̀lú ọmọ aláìlúwa o. Ọdúndú ni ó aṣọ dẹdẹrọ. Ó di gbére o. Ó dárinà kò. Adémọ́lá o. Ọmọ kókòjì abẹ̀bẹ̀ lọ sí iwájú. Abẹ̀bẹ̀ tí àìbí sọ wípé kọ́bájọ owó kó di ìdè nílé yìí. Ọmọ ẹlẹ́yin kùlé Adésùre. Òrìṣà mọ̀ jẹ́ ń dàbí onílé yìí nílé bàbá tó bí ọlọ́mọ. Tóun bá dàbí onílé yìí kọ́ sóun fẹ́ nírú àwọn ni Adémọ́lá. Adémọ́lá o. Bí mo ṣe gilé bàbá rẹ̀ lọ gan. Ọmọ olókè tẹ̀lé tẹ̀lé amíkun nílé yìí o. Ọmọ olókè méjì takọtabolo mi jẹ. Adémọ́lá ikú dọ́rọ́. Adémọ́lá ikú mọ̀ wá dọ́rọ́. Ikú mọ̀ wá dọ́rọ́. Ayọ̀délé ọmọ Bákàrí filé ayé lẹ̀ lọ. Nínú ilé bàbá rẹ̀ ni ìwọ lọmọ wa ọmọkùn. Ọmọkùn tó bí torítorí ọmọkùn fi ti rù ti rù. Ìwọ lọmọkùn tí o gbọdọ̀ jẹran kàṣẹ́lẹ̀ yìí rárá. Ọmọ olódò jíjì omi ẹ̀nì ni. Ọmọ olódò jíjì ó dàbí ìrì àrọ̀ nílé yìí. Adémọ́lá o, nínú ilé màmá rẹ̀. Ọmọ yèyé nu ọlọ́jọ́ obìnrin lomi jẹ́. Ọmọ yèyé nulẹ̀ ọlọ́jọ́ obìnrin. Ọmọ yèyé nulẹ̀ o, tó ní ìgbéjà o, tó fi ṣẹbẹ̀ káráyé lè ní. Adémọ́lá máa ń lọ lọ́rùn ọ̀run re. Ọkọ Lájùmọ̀kẹ́ ní ìgbéré. Bàbá Adémọ́lá o, Bàbá Adédúnmọ́lá yìí náà ni. Gbogbo ọmọ ìyá rẹ ló ń ṣẹlẹ̀ ní lẹ́yìn rẹ Adémọ́lá. Ẹ̀gbọ́n rẹ, ẹ̀gbọ́n rẹ, ẹ̀gbọ́n rẹ sí kíládé ọmọ sùn re. Àwọn àbúrò rẹ náà pè mí sórí ààbò. Sọlá ń pè bọ́dà mi, ẹ bá máa ìlọ. Bọ́dà mi, ẹ bá máa ìlọ. Táyọ̀ ń pè bọ́dà mi o. Ìbájẹ́ ikú gbowó ni pa fún ikú ni owó. Èjìrí ara àṣọkùn àbúrò rẹ̀. Wọ́n ń wípé o. Ìbájẹ́ ikú pa àgbò. Abára gbogbo ọlọ́jọ́ bóyá ikú pa lọ́wọ́ wa. Àlàbá wa ní mọ̀ wípé. Ìbára gbogbo ọlọ́jọ́ bóyá ikú pa lọ́wọ́ wa fún mọ́mú bọ́dà mi lọ. Ó di gbére. Ó di gbére o. Ó dà nínà kò. Mo ní òun mọ̀ lọ́lọ́run ọ̀run re. Ìjíǹjì mo jí nínú ilé bàbá mi. Nírẹ́ ni Adébíyọ̀sùn pàpẹ́ bí sórí àgbo. Ó ní ìmọ̀ ṣe dárò ẹni
ẹ̀gbọ́n ẹnìkan. Adémọ́lá ni